Baba,
nígbà tí ọ̀rọ̀ fẹ́ dojúrú. Agojú lolúwa òkílé ayé kò mà ní jogún wo fọ́sà. Ìwọ ló lè mẹ́rú kó dọ́ba kó sọ bọ̀rọ̀ kìíní dọ̀lọ́rọ̀. Ohun àmúṣogé ara mi kò mà ní bá sọnù faraye mu. Asadebe, asadebe, you give me answer, rebete. Asade sing, asade sing, your blessing doesn't shower, shower. You love me too much, oh, why you love me so?
Sing, you give me answer.